أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون صدق الله مولانا العظيم الله أكبر كبيرا Ikan parapọ̀, ikan mọ́lé. Ìjọ ìrà parapọ̀, wọn rìn gbẹ̀ndẹ̀kẹ. Ọmọ èèyàn parapọ̀, wọn kọ̀ wọn òṣò títọ́ nú ayé òrojú. Abẹ ọjọ́ sí ta fi farigun. Òun náà la fi yọ gẹ̀gẹ̀ akala. Òun la fi gé kanna kanna kanna. Odori ẹ̀yẹ odidẹrẹ wọn ní abẹ́ ti kú. Asulumu zuluma tu ya maliki ya mati abosi shishe teri okunkun ni lojo igbe ni de musulumi nigeria musuluma nigeria omo nigeria pata eje ka tewo adura ka ma shero ogun abele I did.
Let's go.
Oh, see, like,